gẹgẹ bi alaafin ni lo yo npe baba n se 50 years abi be ni sir jo ale be je nso gẹgẹ bi kan lara awon oba to se pataki ni le yoruba la se kan si yin be ni paramount ruler in yoruba land one of the paramount bawo ni e se nri adota odun baba si lori ite ah baba wa niyan baba alaafin baba baba awon oba nile yoruba ah baba alaafin mo e je baba to ye me mo nfo la won toro ah 50 years on the throne adota odun lori oyi ah wo lohun oba ma se temi na be den le pe o adota odun lori oye ah e ti awon adota odun ti baba gbe mi ken je bi eni jesu ah olohun mo ma je lo se o mo jowu o ojo kan olohun je kemi na se o baba yi o to wa pe fun wa ndori mo ko ogbon lodo baba baba o je won je eni teyan le kogbon lodo e teyan le gbo otito lodo won nipa ise oba nile yoruba baba e na ni o si awon na ni won ko gbogbo oba le yoruba po ti won ko sodi baba yi mo toro fun opolopo odun fun won ninu alaafia mo si dupe pe gbogbo iroyin ta n gbo lati láti ọyọ ìròyìn tó dá ní àdúpẹ lọdọ ọlọrun ibi kan ní ṣe bàbá èmi náà sì tún fi ààyè ìgbà mo fi pàṣẹ pẹlú àṣẹ ọlọrun wípé kòrónà yóò kú lẹ ọdún tí bàbá ń ṣe yóò tún jẹ kí a lè ṣe ọpọlọpọ ọdún ayọ nílé ayé ṣùgbọn bàbá wọn jẹ ẹni tí mo nífẹẹ gidigidi mo nífẹ̀ẹ́ wọn nọ́mbà wán ni nínú ìfẹ́ tí mo ní sí bàbá gẹ́gẹ́ bí ọmọ ìfẹ́ àìṣẹ̀tàn ẹtí ọ̀sẹ̀ tàn bẹ́ẹ̀ kankan rárá mo nífẹ̀ẹ́ sí bàbá nínú gan-an mo ti ṣe ẹ̀bùn ńlá kan ti wà báyìí tí mò ń gbé lọ a sì dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run bàbá aláàfin máa pẹ́ fún wa bàbá aláàfin àwọn ò pẹ́ wọ́n ètí ìfọwọ́ párúfẹ́ ìdìjọbi nítorí bàbá tí wọ́n sì wọ́n máa tó fọwọ́ párú sí wọ́n á tó fẹ́ ìdìjọbi pátá bàbá wọn jẹ́ téèyàn gbọ́dọ̀ kọgbọ́n lọ́dọ̀ ẹ̀ téèyàn gbọ́dọ̀ gbọ́ ìtàn asset wọn jẹ́ ògbóǹdagi ohun ìní tí ọ gbọdọ sọnù máa lọ kí gbogbo ọba tí wọn bá lè ṣe ni ó yẹ kí wọn máa lọ ọdọ aláàfin lójoojúmọ kí wọn lọ máa gbọ tàn kí wọn lọ máa gbọ bí ilẹ yorùbá ṣe rí a kí wọn wọn ò tún pẹ lórí oyè mo kí bàbá púpọ̀ bàbá mo nífẹ̀ẹ́ o bàbá mi ná mo sì nífẹ̀ẹ́ rẹ àtàndá olówó ló dìbí yìí ikú bàbá yèyé aláàfin ti gbogbo ilẹ̀ yorùbá káfàtà ọmọ tí kò gbọdọ̀ pa ọmọ àrùn táwọn gbọdọ̀ ṣe aláṣẹ lórí gbogbo òrìṣà mo kiri o abc ẹ̀yẹn náà kú ọdún ẹ bá bàbá ẹ sọ bí ikú bàbá o èmi náà ń sọdún tèmi náà lọ́tún láwo ọdún márùn lórí oyè márùn làwà sí bàbá yìí ọmọ ọdún márùn ni mo rí bàbá yìí ọmọ ọdún márùn náà máa dàgbà ìwà darúgbó bẹẹ kí o adúgbò lọdọ náà god bless you ọlọrun wà pẹlú yín o ilé iṣẹ yín ò ní jóná o ẹyin náà pẹ láyé o àmì ẹṣẹ sá ẹṣẹ sá ẹyà ṣẹ o. Ọjà ni àbí kí lẹ̀ ń ṣe nulẹ̀. Wọ́n kàn jókòó ni wọ́n ta. Ta ni wọ́n ń bọ̀? Èmi mò ń dúró tì wọ́n tì wọ́n. Ṣé kí lè mọ̀ sí? Ṣé kí lè mọ̀? Owó abọ́ ni mò ń ṣe. Tọ́lọ́kọ̀. Ọkọ̀ ń gbọ́. Àkọ́kọ́ ti kú.
Gabara.